mo kẹ́yìn olólùfẹ́ o. ẹ̀yin tẹ́ ẹ dúró ti Portable mo ń dúpẹ́. ńgbà tó ogun lè tí wọ́n gba mọ́tò ní ìdí mi wọ́n tún parọ́ gbèsè mọ́ mi. mo kẹ́yìn olólùfẹ́ o. ẹ̀yin tẹ́ ẹ dúró ti Portable mo ń dúpẹ́. ẹ̀yin tẹ́ dúró tì mí o. ẹ máa máa ṣe púpọ̀. ẹ̀yin tẹ́ dúró tì mí. ẹ máa máa ṣe púpọ̀. Kúnlé Adégbìtẹ́ o. ẹ máa máa ṣe púpọ̀. mo kí ọ̀rẹ́ mi ó dúró ẹ tán. máa máa ṣe púpọ̀. Fẹ́mi Adébáyọ̀ o. ẹ máa máa ṣe púpọ̀. mo kí ẹ tó gbà mí gbọ́. ẹ máa máa ṣe púpọ̀. Ayọ̀lá ìyá àbúrò mi. ẹ máa máa ṣe púpọ̀. Yínká mi kọ̀dọ̀ ga tiwa. ẹ máa máa ṣe púpọ̀. Dupsy baby ní ẹ overs. máa máa ṣe púpọ̀. Fẹ́mi food in Manchester. ẹ máa máa ṣe púpọ̀. Wásílà mi kò dẹ̀ dé bí n pé. ẹ máa máa ṣe púpọ̀. Dáre ogun gbé o. ẹ máa máa ṣe púpọ̀. Ọpẹ́yẹmí ayé ọ̀la. ẹ máa máa ṣe púpọ̀. Kúnlé Afọ́d ọ̀rẹ́ mi. ẹ máa máa ṣe púpọ̀. Ẹni ọlá alájà o. ẹ máa máa ṣe púpọ̀. Lórí Simon mo ń dúpẹ́. ẹ máa máa ṣe púpọ̀. gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí o. ẹ máa máa ṣe púpọ̀. ọ̀rẹ́ mi Murphy Àfọlábí. ẹ máa máa ṣe púpọ̀. Síkírátù sí ń dodo. ẹ máa máa ṣe púpọ̀. Lísdà sí fa ara wa. ẹ máa máa ṣe púpọ̀. Màmá èrè kò máa ẹ mọ́dà. ẹ máa máa ṣe púpọ̀. Ṣẹ́gun Ògúngbè ọ̀rẹ́ mi. ẹ máa máa ṣe púpọ̀. Lókù mọ́nù rádíkà. ẹ máa máa ṣe púpọ̀. mo kí ọ̀gá mi Òdúlé Délé. ẹ máa máa ṣe púpọ̀. Mr Latin ẹ ṣeun. ẹ máa máa ṣe púpọ̀. Kẹ́mi bèbí Àfọlábí. ẹ máa máa ṣe púpọ̀. Alájáde Adéǹrelé. ẹ máa máa ṣe púpọ̀. Bọ́sẹ̀dé Àrẹ̀gbẹ́ṣọlá. ẹ máa máa ṣe púpọ̀. Ọdúnládé Adékọ́lá. ẹ máa máa ṣe púpọ̀. Owólabí Àjàsà. ẹ máa máa ṣe púpọ̀. Mr Paragon Gáwá. ẹ máa ṣe púpọ̀. Ìjàyége mímọ́ sùúrù ẹ ẹ máa ṣeun. ṣe púpọ̀. Tinúkẹ́ Ògúngbè àbúrò mi. ẹ máa máa ṣe púpọ̀. Bíọ́lá Adékúnlé. ẹ máa máa ṣe púpọ̀. Ẹ̀bùn Olúwa bèbí my ẹ darling. máa máa ṣe púpọ̀. Adébáyọ̀ Tìjání. ẹ máa máa ṣe púpọ̀. Kẹ́mi bèbí Kóredé. ẹ máa máa ṣe púpọ̀. Bíbí Kúnlé Five ẹ ṣeun. ẹ máa máa ṣe púpọ̀. Gbogbo fans mi ò kárí ayé. ẹ máa máa ṣe púpọ̀. Ọlálékan Látúnjí. ẹ máa máa ṣe púpọ̀. Ọmọwùnmí Àjíbóyè. ẹ máa máa ṣe púpọ̀. Folúkẹ́ mo kí ẹ Dáramọ́lá. ẹ máa máa ṣe púpọ̀. Alájí Sùlé Àtàwẹ́wẹ́. ẹ máa máa ṣe púpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí o. ẹ máa máa ṣe púpọ̀. ẹ̀yin tẹ́ dúró tì Portable. ẹ máa máa ṣe púpọ̀. ìyálà ìyá gbogbo wọn. ẹ máa máa ṣe púpọ̀. ọpẹ́lọpẹ́ ẹ mọ̀ mi yẹn o. ẹ máa máa ṣe púpọ̀. ìyá tí mo wí try. ẹ máa máa ṣe púpọ̀. wọ́n dúró tì mí mò ń sunkún. ẹ máa máa ṣe púpọ̀. oníṣẹ́yàn bí èyí kù láyé ń bí. ẹ máa máa ṣe púpọ̀. ó gbà mí lẹ̀ lọ́wọ́ alágbèdá. ẹ máa máa ṣe púpọ̀. ìyálà ìyá gbogbo ẹ wọn. máa máa ṣe púpọ̀. ẹ lọ sí Facebook ẹ máa rí. ẹ máa máa ṣe púpọ̀. ó ń gbà nílẹ̀ lọ́wọ́ alágbèdá. ó já rójú tu ọ̀rọ̀ o. ẹ máa máa ṣe púpọ̀. òun ló járí igi òdòdó. ẹ máa máa ṣe púpọ̀. ẹ̀yàn alánàwọ́ sí ẹ ṣeun. ẹ̀yàn aládùúró tí mo dúpẹ́. àpò yín ò ní gbẹ àrèjàn mo mọ̀ọ́rẹ́. ẹ̀yin alánàwọ́ sí ẹ ṣeun. ẹ̀yin aládùúró tí mo dúpẹ́. àpò yín ò ní gbẹ